gbogbo ni lara duro tọlọrun ọba ko si soji to ko si to lori ododo a ma duro tọlọrun pa mi a ma wa dabi pe wa ri eni ti o si mo ku e to n da ku ju e lo awa ti wa ma bere lọwọ ara rẹ pe emi si mo eri o sin ki mo wa ti fọlọrun mo ranti pe ọgbọ ọgbà ẹni tí ò dọgbọ mọ ọlọrun ò ní dán wo wọn láì ẹni tí ò dọgbọ mọ ọlọrun ò ní dán wo yóò ti ní nílì pé ó ti fẹ sọdọ tẹlẹ ní ẹjọ kúkú sọdọ wọn láì àmọwọ tó o ti wá tó o ti mọ yóò dán wo yóò bẹ ẹ wò a máa wá wò tó yẹ ẹjẹ ká dán wo ká bá dán wo títí ṣé yóò kúrò lọdọ àwọn ọlọrin àbí yóò dúró títí ọgbà wa kọ ọdún mi hàn tó o bá wá jẹ bí tó dúró títí ò kúrò pẹlú gbogbo àdáwò tó bá gbé wá yóò wá jẹ lọ sí pátí o. ọgbà wa kọ tó o bá ti dúró tọ́nà gbogbo ètò ìgbò àbòsíkùsí wà á yẹ jẹ́kí dáhà yẹ yẹ alẹ́ kó wọ́n ṣe jẹ́jẹ́ wọ́n yẹ tó kọ́ ayé tó láyé tẹ́tí ìlú wọn yẹ tẹ́wọ́ kan alẹ́ kí wọ́n wọ́n aṣọ wọn yìí kan dáhà bá lè tó alẹ́ kan tí yẹ alọ́dún ọkùnrin kó lè ṣẹ́kí nígbàgbẹ́. tó o bá ti dúró ti bá wọn tó o bọ́lọ̀ tó o bọ̀ o ní ìlú mọ́ àdánù.